Qui on va en cas que les bobos agbayés ni biti etini oré offert là tu m'as wommé modé que bobo jou a kokoti o kokori mi loni musotele si ayeni bioluwa timbe ti emire wa laye orun eran lowo ati orun ogo tutun yo si fun yin loruko Jesu eje ma ki yin ka bo loruko Olorun Israeli loruko Olorun pe Joseph ayo babalola kin si ma bere lowo gbogbo yin pe se alaafia Newa bi awa na ti wa loni anki gbogbo agbaye adetuku ti shekin so pe ibewo ni ibewo Olorun kaakiri gbogbo agbaye ki a le mo wi pe Olorun ni Olorun a ma soro pupo die loni tori pa fe gbadua bo mo fe ki gbogbo agbaye loruko re wi pe a ku iroju adeku eko nitori pe eko ni arugbo ojo nko wa lana mo nsoro ni orile ede kan mo wa n ba won ti won ni oye mo n ba won soro mo ni egbo eyin ara mi ninu oluwa aise yo kan soso lo gba gbogbo agbaye ti gbogbo agbaye de n dawo to je pe gbogbo agbaye de n close down mo ni kini Egypt ti ma so kini Egypt kini ko ti so nigba ti Oluwa fi arun kini o fi be wo o fi keji o fi be wo o fi ami orisirisi o fi be won wo mo ni iyen je kan mo wi pe Olorun ni Olorun awon ayan fe le so wi pe okay o je eni to mu won sin o le so fun wi pe je ki awon eniyan mi ki o lo bi o ti je pe ko fe kan lo jina ko fe kan lo jina ṣugbọn sibẹ Olorun je ko mo wi pe emi ni Olorun na ohun to nsele lowo lowo kaakiri gbogbo agbaye Oluwa na fe ki apapa mo wi pe o ni Olorun ati pe ele kan je apere wi pe mo n wo yin ni o ojogbon ni yin o emi n wo ye yin mo n wo yin ṣugbọn mo ju yin lo mo lagbara lori ohun gbogbo ewo ona ti aisan yi gba wo agbaye ko se eyan to ye bo te je ko orisirisi oruko la nfun ṣugbọn ibe yen ko ni mo nlo loni nitori pe mi o wa lati wa gbe eru re si enikeni lokan ṣugbọn ti mo fe ke mo ni wi pe bi aye fe bi aye ko Olorun nikan ni alagbara Olorun nikan o ni oba lori gbogbo aye Olorun nikan o ni alagbara idi niyan to fi gudo gba Jesu Kristi loluwa ati olugbala re loruko Jesu Oluwa yo dara fun yin mo ki gbogbo eyin eniyan mi loruko Olorun Israeli gbogbo en ti en fi atejise ti en fi ranse si wa mo ki yin loruko Olorun Israeli gbogbo en ten send mail si wa kaakiri ma dupe lowo Olorun gbogbo en ti en wa si program wa anniversary wa ti a se ni orile de Finland a dupe pupo lowo yin mo de gbagbo pe ayo ati alafia ni Olorun mu yin dele mo de lero wi pe eyin na ri wi pe Olorun ni Olorun titi aye Olorun ni Olorun titi aye Olorun ni Olorun ko si bi ti agbara re ode ko si bi ti ode eyin woli pastor ajirere muslim afa eje ka ri wi pe Olorun iju gbogbo eda lo o fi nkan kan o fi dari gbogbo eyan papo mo wo message kan lana boya leni mo wo meka bi ta awon eyan ma nlo si mo ri pe ero opo bi ti tele nbe awon gan fun ara won gan oni kaluku duro Jerusalem gan ero gan o si nbe pupo won kaluku duro saye ara e awon ye port orisirisi to je pe iseju meta meta ni balun amo land ta mo fo ayi pada kan de ba won orile o de ba gbogbo nkan to nsele kini le itumo si pe ti Olorun ba se tan pelu agbaye lojo kan soso ta lo mo ku si orile ede agbaye e wo ye eyan to ku ni tli lana nikan soso pelu gbogbo bi an se jojo gbon to e wo bi arun yen se nsele kaakiri kaakiri se lo ye ka wa Africa ka ma dupe
ṣùgbọ́n o ká dẹ̀ máa fi ojú ní alátànfin ṣọ́ orí ṣùgbọ́n mo mọ̀ wípé kò ní pẹ́ tí ó parí àìlè kò tí ń ṣe òpin àgbáyé ọlọ́run kan tí ń jẹ́ kí ẹ mọ̀ wípé ṣẹ́ èmi ni ọlọ́run ọlọ́run yẹn ò ní níwájú kò ní lẹ́yìn ẹ̀yin mélòó lẹ ti ṣí à mẹ́sẹ̀jì yìí ọlọ́run yẹn kò ní níwájú kò ní lẹ́yìn òun nìkan ni tó kò sí ẹni tó lè bá ṣèjọba ẹ̀ bó ti wo ló ń ṣọlá ẹ̀ ó lè sọ pé kí ayé kó dàrú lọ́jọ́ kan ó dẹ̀ lè tú ayé tò lọ́jọ́ kan ṣoṣo ṣùgbọ́n ohun tí a rí yìí ó jẹ́ kí a mọ̀ wípé ẹgbọ́n ǹjọ́ wo ni pásọ̀ gbọ̀lídé ṣùgbọ́n emergency holiday wà báyìí àwọn ènìyàn gbogbo ẹ rí pé olúwa jẹ́ àsìmí olúwa jẹ́ àsìmí ńgbà tí aláàsìmí ọlọ́run wá sọ pé kí àwọn ìjọba kan sọ pé òkè o ẹ kéde òfin onílé gbélé mo dé mo wà lórílẹ̀èdè kan ń jẹrin ìjárun mo rí èèyàn ò lè rìn tó bá rìn wọn ó tún fọlọ́pàá gbé ọ wàá tún sanwó wàá sanwó ìtanràn pé mo rìn ní o wàá sanwó ìtanràn pé mo kàn rìn jáde wọn ó mú ọ mo ní eléyìí mọ̀ lágbára báyìí o ṣé irú nǹkan yẹn lè ṣẹlẹ̀ ní nàìjíríà ṣá kọ̀ọ̀kan mọ́ rìn kò tó wá rìn dó ẹ̀mí wọn ni wọ́n ń ṣiṣẹ́ lé lórí a fẹ́ lọ gbàdúrà so mo kàn ń kí gbogbo wa ni mo sì gbàládùá pé gbogbo ẹ̀yin èèyàn ọlọ́run pátá wàhálà ibi yìí kò ní ṣẹlẹ̀ sí ẹnì kankan nínú wa àwọn tí ó dẹ̀ dé bá náà ọlọ́run yóò bá wa yọ wọ́n nínú ẹ̀ n tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ dájú lónìí ni wípé tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà olódodo náà máa pín nínú ẹ̀ àkòrí ọ̀rọ̀ kan nìyẹn o tí ẹlẹ́ṣẹ̀ bá ń jìyà olódodo á pín nínú ẹ̀ ẹ wọ àwọn tó ti kú ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ tó ti kú wọn kò sẹ́ni tí ń dẹ́ṣẹ́ o ṣùgbọ́n mo fẹ́ kẹ́ mọ̀ wípé ìjìyà àwọn gan tó dá ẹ̀ṣẹ̀ jù lórílẹ̀‐èdè ayé ọ̀pọ̀lọpọ̀ wọn jẹ́ pé wọn ò tí ì nípa àtìpín nínú eléyìí ṣùgbọ́n eléyìí ń kọ́ wa wípé ká yàgò kúrò nínú ẹ̀ṣẹ̀ kí gbogbo àgbáyé kí wọ́n padà sí ọ̀dọ̀ ọlọ́run pé ọlọ́run nìkan òun ni ọlọ́run kò sí ohun tí a lè fi wé kò sí ohun tí a lè fi ọlọ́run wé ẹ rí pé nísìnyí àwọn èèyàn ti ń mọ̀ àwọn àìsàn kan wà tó jẹ́ pé kò gbóògùn tẹ́lẹ̀ ni wọ́n ní HIV kò gbóògùn eléyìí tó wá burú ju HIV báyìí torí pé HIV lè pààyàn lóde ọdún mẹ́wàá téèyàn ti ní HIV ó lè wà láyé ṣùgbọ́n eléyìí tó bá kọlu èèyàn ní àbáàdì níbi tí ó yẹ kó ti kọlu èèyàn èèyàn lè tètè fi ayé lẹ o mo kí gbogbo ẹ̀yin ìránṣẹ́ ọlọ́run àlàyé tí ẹ̀ ń kí wa lórúkọ ọlọ́run ìsírẹ́lì mo kí gbogbo glorious generation partners mi pátápátá mo kí gbogbo mẹ́mbà wa mo kí gbogbo ẹ̀yin ọmọ ìjọ wa lórílẹ̀‐èdè Finland pé a kú àjọ̀dún ńlá tí ọlọ́run ṣe ẹ̀bá yín parí láìpẹ́ yìí mo kí gbogbo yín pátápátá mo kí ẹ̀ka ìjọ wa ní ìlú Èkó ẹ̀yin ti kẹjà mo kí yín lórúkọ ọlọ́run ìsírẹ́lì mo kí ẹ̀yin ará Ìkọ̀tún Christ Apostolic Church Adami Mogo tí ó wà ní ìlú Ìkọ̀tún mo kí yín o lórúkọ Jésù Olúwa yóò dára fún yín mo kí Christ Apostolic Church Adami Mogo Power House tí ó wà ní ìlú Ọ̀gànbọ̀ Ajá mo kí yín lórúkọ ọlọ́run ìsírẹ́lì lórúkọ bàbá ọmọ àti ẹ̀mí mímọ́ ẹ ó ra àánú gbà gbogbo ẹ̀yin ẹ̀ka ìjọ wa nílùú Àkúrẹ́ mo kí yín lórúkọ ọlọ́run ìsírẹ́lì gbogbo ẹ̀ka ìjọ wa nílùú Àdó Èkìtì bákan náà Adami Mogo Christ Apostolic Church Adami Mogo Àdó Èkìtì Àkúrẹ́ mo kí gbogbo yín bákan náà mo kí gbogbo ìjọ Christ Apostolic Church Worldwide tí bàbá wa ààrẹ ìjọ yìí bàbá wa Abraham Akinosun tí wọ́n jẹ́ ààrẹ fún wa mo kí gbogbo member Christ Apostolic Church pátápátá mo dẹ̀ kí gbogbo ẹ̀yin ajínrere gbogbo missionaries gbogbo yín pátápátá ni mo kí lórúkọ ọlọ́run ìsírẹ́lì lórúkọ bàbá ọmọ àti ẹ̀mọ yóò dáa fa bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo muslim àgbáyé tí ọ̀pọ̀lọpọ̀ yín náà ò lè ṣe kí ẹ má darapọ̀ mọ́ programu wa mo kí yín lórúkọ ọlọ́run ìsírẹ́lì mo mọ̀ pé ìdojúkọ wa tá a rí lónìí ọlọ́run máa bá wa ṣàánú fún wa a kò rí àdúà tí a fẹ́ gbà ní alẹ́ yìí òun náà ni mo pè wípé jẹ́ kí olúwa kí ó dìde jẹ́ kí olúwa kí ó dìde jẹ́ kí olúwa kí ó dìde gbọ́ ẹ̀yin tẹ́ ń jọ́ ìwà mò ń kí yín gbọ́ ẹ̀yin ará mi tí ẹ wá pàtàkì jùlọ ẹ̀yin tẹ́ wá sí Finland mò ń kí yín o àǹtí ẹni ọlá láti London ni tó wá sí gbogbo yín mo kí mo ṣe lè má dárúkọ gbogbo yín tẹ́ ti ń darapọ̀ mọ́ wa ẹ ṣe gbogbo yín pátápátá ni mo kí ẹ̀yin tẹ́ wá láti America tẹ́ wá láti London
en ti e wa lati Europe lapapo mo ki gbogbo yin eyin ara Germany ti e wa eyin ti talo ti e wa sibe mo ki gbogbo yin patapata loruko Olorun ise li yo dara fun wa mo de ri pe gbadun Olorun e ri wi pe Olu alo aladua ni eyin ta jo lo si Estonia ta lo gbadua e mo pe rere ni Oluwa abo ni ojo iponju gbo eyin ara London ti e wa mo ki yin loruko Olorun ise li a jo ri rere bara wa se yo dara fun yin je ki Oluwa ki o dide je ki Oluwa ki o dide je ki Oluwa ki o dide a ma ka bibeli tori pe a ma gbadua bo be se n wole yen e ma share message yi ma share gidi gan ma share ma invite awon eyan je ki Oluwa ki o dide ko dide fun orile ede agbaye fun anu je ki Oluwa ki o dide ki o ba wa gba isan yi ko ba wa gba wole je ki Oluwa ki o dide ki o mu awon to wa lori akete aisan ko mu won larada je ki Oluwa ki o dide ki o dawo ibi duro je ki Oluwa ki o dide ko gbe obirin kan nija ko gbe okunrin kan nija je ki Oluwa ki o dide ko gbe woli to ngbo mi nija je ki Oluwa ki o dide ko gbe pastor to ngbo mi ko gbe nija je ki Oluwa ki o dide ko gbe Oluwa logan fun ara re ko gbe nija so tin share message yi bi o tin se be loruko Jesu Oluwa yo dara fun yin mo ni yo dara fun yin e je ki a kokko lo mu lesson wa ninu Numbers chapter 10 Numbers chapter 10 verse 35 ibe lati fe kokko mu esin oro Olorun fun ti asale bo se n wole yen ni ko se ma share message yi loruko Jesu Oluwa yo dara fun gbogbo yin Numbers ti a mo si numeri ni ede ti Yoruba nbi numeri ori kewa ese kerin kerin dini ekarun dini ogoji 35 10 35 10 35 eyin interpreter mi online e le ma ba wa gbianju lati ma ba wa interpret die die tori awon kan ti ko ba gbo ohun ti an so mo share message yi bi o te n wole o si se nigbati apoti eri ba sisi waju mose asi wi pe dide Oluwa ki asi tu awon ota re ka ki awon ti o korira re ki o si salo kuro ni waju re se ri bayi nigbati ohun ti mo so ninu apileko oro kan ti mo fi ranse si orile ede Nigeria ti awon iwe iroyin online news orisirisi ton de tin gbe mo ti fi ranse lati bi ojo bi merin marun seyin wi pe ki agbadua ka de tele ofi gbogbo lorilede mo so ninu apinle koro yen wi pe orilede Africa a o mura a o de ronu ola sile but ibe yen ko la lo ojuse ti o ye ki awa iranse Olorun gbogbo se leleyi ati Christian ati Muslim nigbati awon omo Israel ba ti gbe apoti eri Oluwa tabi ka so pe nigbati awon alufa awon omo Lefi ti won ba ti gbe apoti eri nitori pe kin se gbogbo omo Israel ni o gbe apoti awon kan wa ti aya soto eyin alufa kan wa ti aya yin soto eyin woli kan wa ti aya yin soto eyin afa kan wa ti aya yin soto eyin imam kan wa ti aya yin soto eyin baba wa general basia orisirisi kan wa ti aya soto fun awon tin gbe ohun elo Oluwa awon to gbe ohun elo Oluwa now te ba wo be yen dada won pe o si se ni igba ti apoti eri ba sisi waju Mose asi wi pe dide Oluwa ke asi tu awon ota re ka ke awon ti o korira re ke o si sa kuro ni waju re e ri pe okunrin ni Mose lo dide o so pe ko Oluwa ko dide at this junction all over the world anilo ke Oluwa ko dide fun anu wa lorile ede Nigeria ko dide fun anu wa ni agbaye ko dide fun anu wa kaakiri gbogbo ona di Oluwa gbudo dide lati dawo inira iduro lati dawo ibi iduro lati dari ese wa lati dari reji wa ma fun ni koko marun taba ti shetana la wonu awon adua o ma wu mi o en ko ti tojo die ti e ti ni ore ofe lati ba mi pade keyin mo so fun awon eyan mi kon prophet ade ologbon yo ani baba e je gbo yin mo ni baba Oluwa so pe kin fi ara pamo kin bere awon kankan
mo si ngba mo se tan oluwa so mi pe onti tin ba se nkan ti o nfe tan tin to ba enikeni so tabi tori enikeni mo de se be so wa ri wi pe koko ni ara oluwa lo le ohun ti mo so fun ni wi pe oju oluwa ni o dara lati ma wa so ti mo so fun ni pe gudo 30 lati gbo eko yi to ba 30 lati gbo o ma le ti o lati le gba awon adua ti o ma gba bakan na gbogbo igba nisin igba ti church ti se die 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 yi omo ijo wa assembly kankan ta ni ti o ti o pe 100 ti o pe 200 tabi ju be lo so a ni ore ofe pupo lati lo mu microphone tabi lati go tori wi pe gbogbo n to nsele o soju mi ta so pe nkan soju eyan korokoro o soju mi korokoro mo ri awon aisan won yi mo de ri igbese gbogbo ti awon eyan gbe ti awon oyinbo ba le tan gbonju wa lo tan lowo ju wa tan le control nkan ju wa lo to ba le ba won labo melo melo ni Nigeria so but all the time gbogbo igba lawon akoko adua kan e ma ma ba wa pade lori platform yi fun adua fun Sunday service a ma se Sunday service lola online service ni ojo Sunday to boya ma bere boya go mejo laaro a fe gbadua gbo wa sun a gbadua a korin a se gbo esi Olorun ṣugbọn sibe sibe mo mo pe eri loro re ma ja si wa ri pe oni nipa tipin nu awon kan won yi mo fe so idibi mefa Auntie Tunde, thank you for the other time. God bless you. Mo gbadua pe orun anu ma se fun yin e roju rere Olorun awon yen mo on tutu lo open another Facebook mi o won ti to fi n gbowo on to open le ni again on to open another one loni bye ti on to fi n bere owo pelu gbogbo wahala ti a ti se lori e but emi ti so fun yin to ba leni to send the message si pe ke fun lowo pe orphanage omu kan wa ke lo sanwo si edo we to ba lo san alaanu ara Samaria na lo je lo se lo san but emi o niru foundation yen si edo so any account number ti won ba fun o insider ko je Grace of Mercy Prayer Mountain account number church wa niyan tabi Olu Alosam so account number mi niyan so ko si iru eleyi ti o le ti mo le send si opo fanejo pe ko send owo kan si mi awon yen na won kuku yo because owo kere kere na la ri tan send si no account won me de fe di pelu won pupo now idibi marun ti oluwa fi gudo tete dide nitori oro wa je kin mu idi akoko ori oro ti an babo yen na ni ma pari e si bo bo ti n wole ma ba wa share message yi loruko Jesu oluwa yo dara fun yin idi akoko ti oluwa fi gudo dide abi ki won so pe be eleyi tani olorun yi ti a fe ki o dide olorun yen ni mo pe ni olorun to da aye ati orun olorun ti a fe ko dide niyan olorun to da aye ati orun olorun ti a fe ko dide niyan olorun to da aye ati orun I have paid 10k to them brother ojo owo ile te san yen well aje adi fun yin ni ki n pe o aje adi fun yin aje adi fun yin o eyin te san owo fun awon yen so ke n satodo wa gbogbo igba la n so a de ni ke ma ba wa share awon message yen so awa o ni orphanage omu si edo bi o tile je pe gbogbo igba ni mo ma n fẹ lati se itore anu eyin te de mo so sugbon mi o le so wi pe ke ma da owo ke ma invoice yin ke ma send the account number sinu but se mo ti raye to yen sha time wo ni ma fi so pe mo wa ori Facebook re idi ni e ta se so pe ke mo otito ke ra otito ke ma si se ta loruko Jesu Oluwa yo dara fun yin ohun ti mo n gbianju lati so ni pe ta ni Olorun yi je ka mu bayi Olorun ti o da aye ati orun Olorun ti o fi aisan oniruru to fi be Egypt wo Olorun to tun mo si ru aisan ti o nsele lowo lowo yi to mo si to de mo na bayo si oni Olorun ti a fe kepe wi pe ki o dide
Olorun ni a fe kepe pe ki o dide bo ti nwole yen se ba se a message yi orun anu ade ma se fun o olorun to da aye ati orun olorun ti o gbe aye kale lori omi ni sale omi ile to wa ni sale omi to wa ni sale olorun yi o gbe ofurufu duro lai fi opa kankan lai fi gbero olorun kan yen na ni abi e ri ofurufu kankan ile ma nru sugbo ofurufu ti ojo nla to ma nda lule nbe ti snow nla ma nwo nbe nje ri ka so pe ojo ofurufu yen collapse ri nje ri ka so pe ojo ofurufu yen jabo lule ri e ri wi pe titobi ni olorun alagbara ni olorun olorun joseph ayo babalola o gbe aye kale lori omi o tun gbe omi kale sori ile o tun gbe ile kale sori omi bo la se le juwe olorun itana bo la se le so bi olorun yen ti to olorun ti a fe ko dede ni mo nse apere fun yin o olorun ti o gbe opa o so di ejo o de gbe gbogbo awon opa gbogbo o gbe gbogbo won mi opa yen ko tobi si ko kere si ko bere fun omi opa yi ko yagbe ko to tala le fi olorun iwe o de je gbogbo e olorun to lagbara mo ro boye ke eyin 100 pere nbe yen ke le ke ogogo si olorun yen olorun to ma du o ti ni nigbati aye ba so pe eyo wo ko loro e olorun yen la npe ohun ni mo so fun yin pe o la pe kepe ni ale yi pe ko dide nitori oro re ko dide nitori oro agbaye ki o dide nitori oro temi na olorun ti o rin lori omi olorun orun ti aye ogba ti orun ogba to tun wonu eniyan aboyun yen yo jata yo momi gbigbona omo to wa ninu e ko de ni paruwo pe inu ta un ara niun se ri bi ti tobi olorun bayi olorun to so eje ati omi to papo ti egugun jade ninu eje ti eran jade ninu e olorun yen na ni ohun ni a nsoro nipa e olorun ti a fe ko dede niyan olorun ti kini segbe orisa olorun ti kin segbe oba epun oko farao oba awon oba niyan ayo oluwa to ni to le ni ogun oluwa to le logo oluwa to po ni pa ati agbara olorun ti o ni gbimo ko ni oba kan ko se ni to ba du ijoba re o ti wa awon kan to gbe arugo ojo ni be ni sugbon ta lo mo iru imu funfun to wa lori e awon kan pe orisirisi oruko la pe olorun ti a soro nipa re leleyi olorun to lagbara olorun to le ni ogun now olorun yen e le ri wo dada ninu exodus chapter 3 verse 6 ke kasi sale e ri bi o ti fara ninu ina ina jo igbe igbe o de run e n pe nkan ti o lagbara pupo ni iro ina o yo gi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 g
woli kan le ba joba ko lowo olohun so alagbara ni olohun yen niyan now idi marun ti oluwa fi gudo dide nitori emi eyin ati orilede agbaye number 1 nitori inira yi poju fun wa lorilede agbaye idi akoko ni inira yen ti po o awon to kan lo kan awon to kan idi akoko ni yen nitori pe inira ti poju ni orilede agbaye e ri pe ele gangan na pe ni house of arrest eyin ko le ye Nigeria ko le ti le ye won tori pe won o ti mo bo se nlo si ko le ye won ni Nigeria lowo lowo ko ti le ya Africa pupo but eyin te wa ni e ma gbo eyin te wa ni London eyin te wa ni Italy eyin te wa ni Europe lapapo kin ko yin papo mora eyin te wa ni America tan so pe e ma jade e ri pe opopolopo e sa kiri ke to ro mi ninu store gbogbo ere lo ni yo di omi mo ibi kan mo debe ko si onje kankan ni gbogbo department onje mo mi ikida ko si mi ke yo kan mo nibe eropo ma wa so pe okay o iru ele ti gbogbo wa te ni Nigeria ba mo ti gbagbo pe se gbogbo yin ati mo di papo rin kaakiri o le rin papo ko ni bi mejo mejo papo mo e ri pe inira ni ke yan wa ni nai ni ilu kan ko wa ni ole kan so pe e ma jade awon ara Italy ni ke je kan wa so fun yi bayi ti won so pe kan ma jade rara rara awon ara France tan so pe eni kan kan o e ma jade e wa nu ile ni sana ni anana ni ago mejo mejo awon country kan wa de yoju loju window won be si patewo bayi won ma patewo fa awon doctor won ti won si tan kakiri nitori won now oju window na ti lori ofe lati mo yoju won o le rin kiri ni sale te ba wo bi eleran ara e ri wi pe inira ni ko easy ke yan dede joko sinu ile iwo to ti ma like ko rin kiri tele ko sise emi le pepe inira ni so to akoko ki oluwa ko dide ki o dide ko kan saanu fun agbaye ka tete ri solution si awon ara China won o le gbagbe odun 2019 to 2020 ninu itaye won iru eko ti won ri ko won o ni le gbagbe lai lai won o ni le gbagbe laye won o ni le gbagbe e ri pe idi ni en ti oluwa fi gudo dide lati gbe wa nija iyen ni pe ko saanu fun wa ko saanu fun wa anu ni o ko se fun wa gbogbo awon ibi te ba de awon ibi kan bayi won a close shop won a so pe till further notice iyen bi pe won o mo gba tan le si pada won o mo igba yen now awon airport tero a kun si ko se Nigeria airport o tero ma kun si to ma po mo ti so ni bere melo ninu won lo le sise bi ti gba yen won ni won close bi 70 to 90% o wa tumo si pe bi 10% lo sise opopolopo ni appointment opopolopo da ojo wedding si osu yi opopolopo da ojo oku agba o da sinu osu yi bo gbogbo iyen council ni lojiji gbogbo e council iyen ni pe inira yen po pupo idi akoko ni e toluwa fi gudo dide fun wa tori gbogbo wa la ma jo gbohun adua soke e mo wi pe a le mo riran pupo si o lori online o sugba a je ko mo titọ yi to wa ninu oro yi a gbudo tete gbadua now gbogbo awa alufa ti ara wa o balẹ e ma si mi tumo o to e pe gbogbo okan lo ma nwa lati fi sise oluwa ani church me elomiran ma nse three service sugbon iru e o le work bayi nitori pe gbogbo e ti duro wa ri pe to ba jo ni gbagbo gidi ara e o le balẹ emi ti ma n gbadua ki n se tori owo nikan le yan se ma n se isin pastor to ba so fun pe tori owo lo se n se isin bi igba ti o mo nkan to n se ni omo iye eyan ti olorun ma lo fun lati tu sile tiru iyen o le waye bayi iru awon deliverance program orisirisi iru atafa o ati gbogbo e a ri pe nisin o soro bayi mo gbọ pe leko won ko saye pe ko lo kirun
iyen ni pe ko lo se ise ninu mashalashi nla ko si ninu church be ngba ba ma se die si gbogbo Nigeria na ma so pe ki gbogbo church kan close ati mosque pending time sugba adua mi ni pe ko ni pe pupo ti olorun ati dide fun wa idi akoko niyan nitori pe inira yi poju fun wa inira yi poju fun agbaye o poju fun wa ewo aisan yen mu omo osu mefa aisan yi ibi to lagbara de ni pe to ba mu iya omo o le tanju iya e to ba mu omo iya o le tanju omo yen idi ni wipe aisan yen a tun mu iya so o tumo si pe eni kaluku lo ma du ori ara e ninu aisan yen so emi ka si nira oro aisan yen ko le mi fe ba yin so bi ko se pe koluwa ko dide ko tete saanu fun wa ni gbogbo agbaye eleun se africa nikan mo so ninu apilepo to ti di news mo de npo ye ke ti ma ri kana ni online mo ni amura idi ta imura ta amura yen la se gbudo tete fi adua mura sile gbogbo awa iranse olohun lati di odun kan odun meji ni mo tin so wi pe oluwa so mi pe aisan buburu kan ma wo orile ide ti gbogbo awon eyan ti ipa wa o ni le tete ka ati ta ba wa olorun sugbon nigba yen se mo pe awon otito oro kan ma wa ti wo le ma so ti awon eyan ni ka si idi wo le na se ka si nigba yen well boya ni member to po 2 a lowo 3 boya loruko sugbon emi olorun ko fi wale gbo odun to koja mo ro luwa ni ki gbogbo iwa ka ma bere fun anu fun Nigeria ati Africa aranse si gbogbo ilu ngba yen awon pastor gan oda wa lo awon ta ko we si pe ki nsowo yin o kon to luwa ni ka bere fun anu nitori awon isele ti o sele sugbon o awon eniyan odide si na nigba to wa de nisin bayi se ko onikaluko wa ri mo ipo oluwa ti a fe kepe nigba yen a n kepe tiru awon nkan won yi o ba sele a o ni mo bi olorun ti to idi niyan ta fi gbudo bere pe oluwa ki ko saanu fun wa oluwa ko dide ni kiakia ko saanu idi akoko niyan so ke le ma wo bi te ti gbadua idi keji nitori pe iponju po fun wa iponju se riru nkan to sele yi o ma fa iponju ìpọ́njú yẹn ni pé ọrọ̀ ajé máa lọlẹ̀ ẹ lọ wo epo ẹ jẹ́ ká lò yẹn láti bẹ̀ yẹn ẹ lọ wo epo ní ọjà àgbáyé báyìí láti bí $60 something bàbá rẹ̀ ní Nigeria ó wá sí 28 ó wá sí 26 kò tí ẹ̀ já sí half ó já kọjá half ní ọjà àgbáyé ẹ má gbàgbé òun nìkan ní Nigeria dẹ̀ gbẹ́kẹ̀lé jù country to yan leju ki nse ole be we ma se mi tumo o ti agbekele lati ma import nkan wole lati ta Nigeria wa lara won to je kan ninu e a le sise sugba oronu ola yen agbekele ona kan mo sona ninu message ti mo fi ranse mo ni ko luwa ba wa ko sinu awon adari wa ati awon eyan to ma ro ola kan orile ede yi ta ma ni savings ti ojo ogun ti a le lo ki owo bonu apo isura yen ti oni le ja lo le julo iponju nitori pe iponju yi po e ri bayi mo gbagbo pe Nigeria won o ti fowo ma kun owo omi won bayi omi to kere ju mo gbagbo debe lenu ko ti de le tan o a o ti ti won o ti store bo mo gba tori pe ti nkan kekere kan ba ti fe sele ni Nigeria awa la ma koko di nira ye lori ara wa mo gbagbo pe ko boya la se ri nkan ti o ti ni fe ma won ba ni Nigeria boya afi epo petrol yen nikan afi epo petrol yen nikan bayi ti won na ilo na na de na yo be na won na yo ten won yo won yo ten won yo boya 15 naira na e mo gbagbe o iponju ni igba tan ta ni 65 won ta ni 445 igba to wa de 128 to ba je pe ibi ta ti ni savings to lagbara o tumo si pe double lo ye ki epo yen na wa si boya be 70 naira lo ye ko ja si tabi ko ja si 100 naira bo n tori pe a o ni ani to a ni nkan miran sile
ko a mura sile e ri pe awon nkan ma fa iponju ti oluwa o ba tete dide nitori oro wa nitori iponju opo o gbudo tete gbadua eyin eyan olohun mo ma nse apere inu mi a ma mo ma fe wo itan orile ede mo ma fe wo canews ki le mo bi ti ma ti gbadua forile ede ni Nigeria mo wo apinle kokan ni ana emi ijeta mo wo ilu to poju nje n pe Nigeria lo fe se number 7 to poju lagbaye number 7 either number 7 or number 8 to poju lagbaye Germany to fe to poju ni gbogbo Europe e je 80,000 Nigeria over 200 million melo Germany la ma yo ninu Nigeria so o tumo si pe ka ni pe a ni awon to ronu ola rere fun orilede yi ba ma dara pupo o orilede yi ba ma logo pupo o kari pastor afa kari awon oloselu ti won ronu ola nla fun orilede Nigeria koni si nkan ta ma wa kiri ni lo oyinbo awon oyinbo iba ma sa wa si orilede wa ni o nitori pe orilede ti olorun ke ni Nigeria sugbon boya egun ni ka pe ti kin je ka ronu ola sile boya ipe ni ti o je ki a pife tabi isokan lati duro lori ola orilede iponju ipo eyin ayanfe ninu Kristi ti e ba mo olorun o ma wu mi ka gbadua e wa wo bi gogo wahala se npo to awon olowo won kin mo inira o won kin mo wahala to wa be won kin mo inira mo wa lo wo nkankan Finland won je 5 point something won wo 5.6 won o to Eko sugbon mo wa wo awon orile ede to lowo ju Finland ti oju fa ti o pe 6 million nje mo wi pe won wa ni bi number 19 to lowo ju lagbaye ti won ba se po yen mo wa wo kin mo wa wo bi ti Nigeria le wa won o si ni 1 to 25 won si ni 1 to 30 pelu gbogbo oro pelu gbogbo epo pelu gbogbo bi ati po to e wo iponju yi bi o ti po to ka ni pe be ni awon baba wa ninu emi ati awon eyan wa ninu ara se nwo e a le mo bi ti aisan wa loro orilede Nigeria a le mo bi ti inira poju si lorilede Nigeria e wa kuku gbo o ki se pe ko si owo ni Nigeria o owo wa nbe sugbon awon ika ko je ka mo bi ti owo yi wa lorilede Nigeria mo nbo idi keji ni e o nitori pe iponju poju fun wa agbodo tete bere pe ki Oluwa ki o dide fun wa ki Oluwa ki o dide fun wa number 3 eleyi kan gbogbo eyan nitori pe ogun alajo bi gan na poju fun o poju fun o ore mi kan so o ni seri aisan yi awon eyan ma nse photocopy e o awon alalupayida won le fi sasi eyan bayi nitori pe ko si n to ba ti sele ti kin si photocopy e ko si n to ba ti sele okuku na ma ni titi e lowo bo mo so ninu news ti mo fi ranse ti mo de ti mo po ti n wa ni awon iwe iroyin kaakiri pe kin se okuku lo da isan ileyi sita pe ki awa Africa ka ma je ope because ngba kan ta awon pastor kan igba tan gbo pe won ma close church awon kan ti fe ma fe unu pa rara o ko ye ka ti church ko ye ka je mo ni awon eyan yo mo nkan to n sele to ba je pe ilu kan lasan ni a ma so wi pe fine bi igba ta fe doju ija ko ni eleyi ki n se oro ija o rara o aisan eleyi ko mo eni to ni emi mimo ko mo eni ti o ni emi mimo aisan eleyi o mo talika ko mo olowo idi niyan bo se ri yen olohun lowo olohun mo si aisan yi olohun mo je ki iji yen ko ja ninu aye o mo o je ki iji yen ko kari aye ka le mo pe se emi ni olohun ka le mo wi pe ati fi ohun olohun ati fi un sile
ki paso le mo ki afa le mo ki ababalawo le mo wi pe won ti gbagbe ohun olohun onika ki e ayeyin ti e kawe ke le mo ati awa ti a o kawe ka le mo wi pe olohun yi oni olohun ṣugbọn o kun te le ti nfa wa le ti ni o tori pe o ti tun ni awon miran to juru eleyi lo e ri nda tan ba ma so bayi ta won eleko awon omo we ta ba ma ko won le so pe awon kan lo ta chemical kaakiri gbogbo agbaye ti ru eleyi to fi sele won le so pe awon kan lo fe pa agbaye run ni ru eleyi fi sele now si america lo ma fe pa america run fun ara e se germany lo ma fe pa germany run fun ara e se italy ewoye nkan to ti ewoye resort to ti ewoye eyan to ku ni ti lana se awon lo fe para won abi europe lo ma dide si europe fun ara won se london lo ma gbogun ti london fun ara e no se china lo fi chemical gege bi president kan se so pe aisan china ni kan ko tori pe china ni kan ko lo dese ju ni gbogbo agbaye rara o nitori pe number 3 ti mo soro lori ni pe nitori pe ogun alajobi na o poju fun o won le okuku le lo to bi se nwole ma se a message o le ran orile ede wa Nigeria lowo ti awon baba wa lolu akinkan ba ngbo die ninu message boya won na yo le mo lati ma tubo gba research lati le mo ba se tubo mo gbadua fun orile ede Nigeria nitori pe orile ede sick sinu o inu mi ma dun ki a ma gbadua nu mo like e gan o ye ke mo pe mo feran adua sugbon yin baba wa ninu oluwa bi tori pe mo pe nisin ori Facebook lo ma poju atori internet fun adua e je ka lo akoko lati je ke awon eyan mo pe olorun lo wa pe olorun wa nto to adua pupo da o da gan but adua ti o ba ti leko ninu fake ni iyanu die die lawon eyan ma ri iyanu die die ni iyanu die die lawon eyan ma ri eyin te wa lati lo oyinbo si ilu oyinbo bi ati se anniversary e ri omo oyinbo yen omo kin se Nigeria o ton kan ge ile omo e kuro agbadua leyin adua yi omobirin je gbogbo omo dani omo aso omo iloruko olorun yin dawun adua mo se mi tumo to ba gbadua but opolopo to ngbadua a o da olorun mo a kan gbadua ni ngba ba gbadua ton wa kan ri pe ko si ere ninu adua yen ibi ti 1000 tabi bi 25 for example mo mo pe a ma 200 divide 10 gbo mi bayi online lowo lowo now ti gbogbo a ba gbadua o ye ki olorun yen lagbara lati da gbogbo wa ilohun lati fun a testimony but e ma gbagbe o iye awon to ba gbagbo ninu oruko re ikeji iye awon ti adari ese won ji won adua ti won ma tete gba awon kan wa alasikiri mo so nigba kan opolopo ko ye kan ri yanu but olohun ma nlo eni ipe re lati olohun ma bu ola fun eni ipe re lati sise iyanu lara eni ti o leto fun Olorun a kan mo mo lo e wa gbo ni wo yi ola Oluwa so mi pe nkan bayi ma sele si o ni wo yi ola o ma loyun ni wo yi ola omo eyen ma dide o ma rin omo eyen ma soro fine Olorun ma nse be lati fi bu ola fun eni ipe re inu aye en to le ti ma loyen o le je ala igbagbo bo awon eyan wa inu awon eyan ma do pe Oluwa to le se eleyi Oluwa yen wa laye sibe o dara be sugbon igbe wa po ju esi adua ti a nri igbe wa poju iye adua ti angba awe ti angba o poju lo lana nkan kan sele si mi mo wa so fun awon eyan mi ta jo wa lale ana bi o mo ni oluwa mo sin o se wo na le challenge olorun yen mo pa ofi re mo oluwa mo mọ ni loni mo ti munu eyan dun loni mi igbudo si ni ibanuje o mo ni oluwa mo fe ri olenu ise ko to pe iseju meje an olorun yen se nti mo so fun o ni pe o ye ki wo fun ara e na ko le challenge olorun to ba je pe da olorun yen mo to ba je pe mi na da olorun yen mo tan igbe e ri
elomiran yin iye owo to fi ka gbe Nigeria lopolopo n te ma wo program wa wa ri pe iye te fi ra data te fi wo program ki se owo kekere niyan ni Nigeria ilu oyinbo ni lo ti si die leti ni unlimited o si ni Nigeria bo bi eyin e ma ni ore ofe lati le online programs be na ni Nigeria a de tu lo church a lo jimat abi jimat ki ko le npe a kirun be a se ero de ma lo bo sibe nje mo wi pe eyan perete ni on risi adua kini on to fa one awa woli ati kuna lati so otito olorun fun yin ikeji eyin fun ara yin fe etan ju otito lo etan ju otito lo enikan ba mi jokan elo oyinbo ina ni elo oyinbo ni o so emi ati won lo gbadua awa nbo emi ati won wa soro ninu ship bi ti mo tin se cancel fun onu ship ah on daddy won ni won ro pe baba bayi bayi ni agbara ju yin lo ni won ni tele ni o won ni sugbon nisin mo ni egbo o kini an tan pe lagbara ti e mo olorun ni alagbara olorun ni ipa ti agbara wa lowo e o le lu omo ana o le lu omo oni o le sise agbara ninu aye eniyan o le lo were o le lo afoju fun igbala re fun itusile re sugbon to ba duo si wrong location wa kan waste gbogbo nkan to ni lai ri yanu to ba duro lai si o ninu emi wa ri wipe wa pe loju ogun jo ti e ba gbo mi dada e so pe e gbo mi tori pe mo tin ri volume sa mi o mo tumo volume ye o se volume se pe ko soro dada nitori tin ba ti mo pe e ti tun fe mo fa mi pada seyin ma rora kuro lo ma ku nbe yen fun yin so ara ta wi ni e se o mi papa ruo to bayi tabi volume te mean e je ko ye mi o mo volume yen o se volume pe ohun mi o lo oke to ni abi volume continue ikan ninu e le to ba je pe e gbo mi dada e tete so pe e o gbo mi dada o loruko Jesu Oluwa yo dara fun yin so o ye ki adua wa o ye ko ma gba ju eleyi lo o ye ki ma gba gbogbo igba iso oru iso osan awe o ye ko gba ju eleyi lo ohun to se wa ni pe a gbe Olorun ti bibeli aso di ota ife re ako ife re ti wa tan pastor wa ta afa re woli re o le jo loju ajire re o le jo loju elomi to ba ro bishop pastor ba.